àwọn ẹbí gbajúmọ̀ oníṣòwò ìlú Èkó ni ọ̀gbẹ́ni Nick Imudia tí ó parẹ́ lọ́sẹ̀ tó kọjá yìí lẹ́yìn tó bẹ́ sílẹ̀ láti orí òkè ilé ẹ̀ tó wà lágbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó tó sì kú. Wọ́n mà ti sọ̀rọ̀ lórí bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ tó sì jẹ́ kó di mọ̀ pé Nick Imudia kò parẹ́ o, táwọn kò sì mọ àwẹ̀ tó wà lẹ́yìn ìròyìn ẹlẹ́jẹ̀ náà. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá Nick Imudia tó jẹ́ gbajúmọ̀ oníṣòwò lÉkòó tó jẹ́ ọ̀gá ní gbajúmọ̀ iléeṣẹ́ orí ẹ̀rọ ayélujára tó ti ń ta ọjà ní èèyàn Konga ni ó máa pa rẹ̀ ní ilé ẹ̀ tó wà lágbègbè Lẹ́kì nígbà tí wọ́n lọ bẹ́ látòrí ilé alájà méjì tí wọ́n sì ní kó tó parẹ́ ó kọ́kọ́ pe àbúrò ẹ̀ kan tó wà ní orílẹ̀-èdè United States of America ó pè pé bí wọn yóò ṣe pín gbogbo òun báyìí ni ó tó ṣàlàyé gbogbo bí wọ́n ṣe pín dúkìá ẹ̀ tí wọ́n sì lọ tún pe ọmọbìnrin ẹ̀ pé kó má ṣe bọkàn jẹ́ o nítorí pé òun fẹ́ parọ́ òun láti wí pé òun kò ní fi sílẹ̀ ní gbogbo ìgbà nígbàkigbà tó bá nílò ìrànlọ́wọ́ òun kó kàn gbójú sókè pẹ̀lú méje tí òun yóò sì máa yọ̀ sí i. Ṣá o, pẹ̀lú bí ìròyìn ṣe ń jáde nípa ikú oníṣòwò yìí ni àwọn ẹbí ẹ̀ náà máa fàtẹ̀jáde síta. Nínú àtẹ̀jáde tí gbajúmọ̀ tí ọ̀kan lára àwọn ẹbí ẹ̀ ìyẹn ọ̀mọ̀wé Anthony Imudia tó fi síta ni ló sì jẹ́ kó di mímọ̀ wípé irọ́ ni ìròyìn ẹlẹ́jẹ̀ náà. Ó ní Nick Imudia kò parẹ́ rárá àti rárá o. Wọ́n ní lásìkò tí Nick Imudia tó wà nílé ìwòsàn tó sì ń tọ́jú ẹ̀ tó ń gbìyànjú láti dóòlà ẹ̀mí ẹ̀ ní ìròyìn tí ń jáde kiri pé ó bẹ́ látòrí òkè ó sì parẹ́. Wọ́n láwọn ò mọ àwọn tó gbé ìròyìn náà jáde pé ó bẹ́ sílẹ̀ ni. Wọ́n ní kò sí nǹkan kan tó jọ ọ́ àti wípé ilé ìwòsàn ló wà tí wọ́n ti ń gbé kiri pé ó bẹ́ látòrí òkè ó parẹ́ tó sì ní káwọn èèyàn kó má ṣe gba ìròyìn náà gbọ́ rárá àti rárá.